ti wa ni ndo osun bayi nibi ti won tin gbejo lori iku to pa arakunrin Timothy Adegoke ni bayi ni awon afuasi na ti fere ma wo ile ejo bayi bakan na ni ati ari gbo pe agbejoro agba Femi Falana won ti wa ni ile ejo bayi leyin ti ijoba ipinle Osun ti fun won ni aye lati tesiwaju nipa ejo na. Lulu ipinle Osun ilu Osogbo ni ilejo giga nibi ti won tin gbejo arakunrin Timothy Adegoke akeko OAU ti o pada ninu emi e ni odun to koja osu to lo ni a na sun idina si oni ti a si ti ri agbejoro agba Femi Falana ti won ti wa ni ile ejo bayi. Ile ejo giga ipinle Osun la wa bayi nibi ti o ti fe tesiwaju nipa ejo arakunrin Timothy Adegoke lekan na arakunrin agbejoro agba Femi Falana won ti wa ile ejo bayi ati ti bebe ile na bayi.